kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ṣé ọ̀dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ayé Ọpẹ́ a máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé èmi àti ẹ̀yin ó yẹ ká jọ máa dárò wípé níbo la ti ń bọ̀, níbo la dé, níbo la bára wa, níbo la ń lọ. Bọ́dà mi àti sísà mi, mo kí yín wípé ẹ kú ìjókòó. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bíi ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní No. 2F Akérèlé Extension, Surulere, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe máa darapọ̀ mọ́ wa, bóyá lórí Facebook ni, bóyá lórí YouTube ni, ẹ follow wa lórí Facebook, ẹ subscribe sórí YouTube channel wa. Níbi tí ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ tó mú ọgbọ́n wá. Ẹ ṣé gan ni. God bless you. Now, ẹ jẹ́ ká sáré lọ torí pé mo ti dá májẹ̀mú wípé mi ò ní máa gba yín lákòókò. Ṣókí báyìí la máa ṣe, ṣókí ni ọbẹ̀ oge. Ẹ ṣé. So music is only a very small part of it. Exactly. See, but music is a small part of it. But at the same time, I consider music to be effective, like a weapon to inform people. African leaders we have all over Africa today are very preoccupied with their own personal development, personal richness, you know. So it is, they are committing crimes against the African people. And they're not the right persons on And they're not the that right place. persons in that place. They are putting us into bondage, they're making us slaves, they follow white man's footsteps too much, they don't want to improve Africa as Africa should be improved. They are not authentic, and they are corrupt. Africa has to improve by its own methods. You see, every race has a reason to be born. Yeah. The white people have a reason to be born in Europe. So when they're born in Europe, they create their own cultures and their own way of life. They have their own God that they worship. In Africa, we had a reason to be born there. So we have a God. We have our gods and we have our mode of worship. You see. But when the African doesn't want to understand or participate in the reason why he was born, then he becomes a failure. See, so all the African leaders look up to Europe for progress. Okay, you cannot. Bọ́dà mi àti sísà mi ò fẹ́ gbàgbé ni. Ẹ jẹ́ kí n kọ́ mi ńbẹ̀ yẹn. Bàbá wa Fẹlá Aníkúlápó, kọ́lọ́run kó bá wa fikú ṣe ìsinmi fún wọn. Ó ní, ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ yẹn gbọ́. They have their own God that they worship. In Africa, we had a reason to be born there. So we have a God. We have our gods and we have our mode of worship. Ó ní
wọ́n ní ọlọ́run títí wọn. Àwọn òyìnbó yìí ní ọlọ́run títí wọn. Ó ní ọlọ́run náà, àwa náà tá jẹ́ dúdú, àwa náà ní ọlọ́run tiwa. Ṣé bó ṣe rí nìyẹn brọ́dà mi àti sísítà mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi? Tàbí irọ́ wà nínú ẹ̀? Tàbí ó ń ṣe àhesọ ọ̀rọ̀ ni? Tá bá dẹ̀ ní ká fi ojú inú wò ó, gẹ́gẹ́ bí ìrírí, tá bá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Fẹlá Aníkúlápó yìí gan, ó yẹ ká sọ wípé ní ara àwọn òòṣà ilẹ̀ Yorùbá ni lòun náà jẹ́, torí wípé bí ìgbà tó jẹ́ wípé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ ó padà ń bọ́ sí ìmúṣẹ, ó ń wá sí ìmúṣẹ. Ṣérọ́ ni mo pa ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ẹ jẹ́ kí n máa rí yes or kí n máa rí kó máa rí bẹ́ẹ̀. Ó ní àwọn òyìnbó ní ọlọ́run títí wọn, àwa náà ní ọlọ́run títí wa. Ó dàbí pé irọ́ ni, ẹ jẹ́ àtúnbẹ̀ yẹn gbọ́. So when they're born in Europe, they create their own cultures and their own way of life. They have their own God. They have their own life. Ó ní ilé ayé títí wọn. Ó own ilé ayé títí wọn. Ó ní culture títí wọn tó bá wọn lára mu. Ó wá ní ọlọ́run títí wọn tó ní àgbójúlé lórí, tó lágbẹ́kẹ̀lé lé lórí. That they worship. In Africa, we had a reason to be born there. So we have a God, we have our gods, and we have our mode of worship. You see. But when the African doesn't want to understand or participate in the reason why he was born. Ṣẹ́gbọ́n, ọ̀rọ̀ làákàyè. Báwo làwa dúdú là ṣe ní ìròrí, là ṣe ní ìrònú? Kí nìdí? Why gan tọ́lọ́run dá wa ní dúdú? Because à ń challenge Ọlọ́run ni. So many of us, a máa ń challenge Ọlọ́run ni pé why tọ́lọ́run dá mi ní dúdú? Torí tóyìnbó bá ń sọ fún wa gan wípé alálàwa àní àwa gan lọ́lọ́run kọ́kọ́ dá, a tún máa bá òyìnbó máa jiyàn ní wípé láéláé sẹ́ẹ̀ àti ara. And he becomes a failure. See, so all the African leaders look up to Europe for progress. Okay, you can. Àwa máa sọ wípé àti ara Éfà, àti ara Adam àti Eve wípé òun làwa ti wá. Torí wípé nǹkan tí àwa kà nínú ìwé ó dájú nǹkan tí àwa bá ń lẹ̀, ó tún wá dájú nǹkan tí àwọn òyìnbó gangan ta ní àti ara wọn jáde nínú ìwé tán kọ, tán wá sọ wípé àní kò rí bẹ́ẹ̀, àní ẹ̀yin Áfíríkà alẹ́yìn ni Ọlọ́run kọ́kọ́ dá. Èwo ló wá jẹ́ original nínú méjèèjì, brọ́dà mi àti sísítà mi? Pẹ̀lú nǹkan tí bàbá wa Fẹlá Aníkúlápó tó ń sọ yìí, Ọlọ́run ní reason tó ṣe dá òyìnbó ní òyìnbó, tó bá tiẹ̀ wá jẹ́ wípé ara dúdú ni òyìnbó ti jáde. Mind you, lọ gbá research, lọ wò ó dáadáa, lọ kà á dáadáa. Òyìnbó méjì ò lè bí dúdú, but dúdú lè bí òyìnbó. Báwo ni dúdú ṣe fẹ́ bí òyìnbó? A rí dúdú tó ń bí àfín. Tí àfín méjì tó bá fẹ́ bímọ, kí ló máa bí? Tí àfín méjì again nínú àwọn generation kan mo yìí ń sọ o, èmi jẹ́ àfín, ọkọ mi jẹ́ àfín, á wá bímọ àfín. Àwọn ọmọ méjì yẹn náà wọ́n tún wá fẹ́ àfín, àfín tún wá bí àfín. Tí àfín bá bí àfín lórí ìkẹta ìkẹrin, ó máa di òyìnbó. Dúdú ló lè bí òyìnbó, òyìnbó ò lè bí dúdú. Ẹ jẹ́ ká stop láti máa tara wa sí oko ẹrú. Ojú ti là. Generation tá a wà nínú ẹ̀ yìí, ó yàtọ̀ sí 80 years ago, ó yàtọ̀ 50 years ago, ó yàtọ̀ sí 10 years ago.
ẹ jẹ́ ká kọ́gbọ́n láàrin ara wa, ẹ jẹ́ ká learn, ẹ má jẹ́ ká fi ojú ìtara, ìlara ká fi máa wo nǹkan aggressive, ẹ má jẹ́ ká fi máa wo àwọn nǹkan tá a bá gbọ́, ẹ dẹ̀ má nígbàgbọ́ wípé kí ló ń sọ. No, ọ̀dẹ̀ lè sọ̀rọ̀ kó rí ọgbọ́n kọ́ nínú ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé onílàákàyè míì máa sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀dẹ̀ ló máa sọ lẹ́nu. Ṣé bóyá rí nìyẹn brọ́dà mi àti sísà mi, ìyá mi àti bàbá mi? Tó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi fi yes yes or no no, ẹ bá mi fi síbẹ̀. A mọ rírì ara wa, kó dé ń ṣẹjọ́ wa, bó ó ti tó àkókò tí a máa ṣe ìwádìí, kò ń ṣe nǹkan tán gbé léèyàn lọ́wọ́ nìkan lèèyàn máa tọ ìpasẹ̀. Báwo ni nǹkan yẹn ṣe wá? Tí òyìnbó tó bá gbé ọjà kalẹ̀, a fẹ́ kó comment lórí ẹ̀, ibo ló ti rí ìpolówó yẹn? Wọ́n fẹ́ mọ apá ibo lọ́jà yẹn ló ti tà jù, kán lè mọ apá ibo náà ti fẹ́ máa ṣe ìpolówó. Wọ́n fẹ́ lọ wo comment nínú àwọn gbogbo ibi tí wọ́n ti ṣe ìpolówó. Kí ni comment àwọn èèyàn? Kí ni contribution àwọn èèyàn? Kí ni àfikún? Kí ni àyọkúrò àwọn ènìyàn? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Lóòótọ́ kò sẹ́ni tó máa roko sọ́dọ̀ ẹlòmíì, everybody ń roko sọ́dọ̀ ara ẹ̀ ni. But kò sí nǹkan tó le ní wípé níbi tá a dé yìí ká wá ìmọ̀ kún ìmọ̀. Gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ sallallahu alaihi wasallam, ó ní tó bá jẹ́ ìlú China ní ìmọ̀ wà, kò sọ wípé ní Islam wà o. Quote me anywhere. Kò ní tó bá jẹ́ China ni Islam wà, ó ní tó bá jẹ́ China ni ìmọ̀ wà, ó ní kí wọ́n tọ̀ lọ. Ẹ má jẹ́ ká fi ìlara tàbí ìtara ká fi máa gbọ́ ọ̀rọ̀. Èmi máa ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run sọ wípé a nílàákàyè bí, Ọlọ́run wá sọ wípé ó ní onílàákàyè lòun bá sọ̀rọ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ náà nìyẹn. Ìwọ tó bá ń gbọ́rọ̀ mi, tá bá jọ ń ṣe ètò, onílàákàyè, ẹni tó máa digest, kò ń ṣe àwọn tó máa fi ara gbígbóná, ìkanlára tó máa fi gbọ́ ọ̀rọ̀ yẹn, tó máa fi jẹ́ pé at the end of the day negative etí òun náà máa fi gbọ́. Ọ̀tọ́ bá fi positive gbọ́, wọ́n máa fi negative, wọ́n máa fi fling ẹ̀ sọnù. Ìyẹn ló fi jẹ́ wípé olóye ni mò ń bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Not know a white man's things better than the white man. So therefore you cannot intend to progress at the same level with the white man. You see, Africa has not been able to contribute its own knowledge to this universe. But we have knowledge in Africa. You understand? Yeah, of course. You see, so all these things need to be in the education system of the African countries. The fact that Africa must unite as one government must be in the education system in African countries. Citizens of Europe should be informed that British taught us democracy. America introduced democracy into Africa. Okay. There can never be a military rule in Britain or America. Never. They will not accept it because in their culture, they know that the soldier has his place in the society, and everybody understands that. Now they bring the same culture to my people, and the soldiers are now ruling many African countries. And America and Britain does business with these governments. But these governments cannot be legal governments because they are military governments, which they cannot accept in their countries. So that cannot be fair. These are the kind of things we're fighting about. The situation in Europe is not the situation in Nigeria, in my country, for instance. You see, you have the European system that you clearly understand and you work out. But we have an alien system that guides our minds, which is the European system. And our minds are African. So there's a total confusion in that country. Everything is so expensive. There's foreign currency for that matter, foreign currency problem for that matter.
In some African countries, $1 unit is 200 units of that country's money. 1 to 200, and it's ridiculous. Now, brother mi àti sister mi, ẹ wo ìgbà tí Fẹlá ti kú, ẹ wo ọ̀rọ̀ tó sọ sílẹ̀. Nínú àkọọ́lẹ̀ àwọn ẹlòmíì gan tán pera wọn ní ènìyàn Ọlọ́run. Tán bá ní kán gbé àwọn àti Fẹlá, kán gbé wọn sí orí ìwọ̀n, wọ́n máa rí wípé Fẹlá tí ò lọ sí church, tí ò lọ sí mosque, wọ́n máa rí wípé ìwọ̀n ẹ̀gbọ́n ó gbé sókè ju àwọn tán pera wọn léèyàn lọ. Tá dẹ̀ ṣì ń bá bẹ́ẹ̀ títí di ọjọ́ títí òní yìí. Àwọn Áfríkà a ní brain, Ọlọ́run fún wa ní làákàyè, but kí ni a ṣe tàbí ibo ni nǹkan ti dàpọ̀ mọ́ra wọn? Why tá a lè lo làákàyè yẹn? Ìgbà tá a rí gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà tán wá sí òkè òkun tán ń ṣe dáadáa, tó dẹ̀ jẹ́ wípé ní Nàìjíríà kò dẹ̀ ń ṣe èèyàn kan ló ń ṣe èèyàn kan, bí ò ń ṣe wípé ìjọba àwọn ló ń gbé ojú ògo wọn ló ń gbé sílẹ̀. Torí pé kí ni, nǹkan tí ò yẹ kán mójútó òun ló ń mójútó. Ẹ wo bọ́n ṣe ń yá owó, gbogbo owó tán ń yá, kí ni èrè owó tán yá yẹn? Àǹfààní wo ló ṣe fún ará ìlú? Gbogbo epo tán ń tà, gbogbo èyí tán pín sọ́wọ́ ara wọn, tán fi ṣe family to family, ọ̀rẹ́ to ọ̀rẹ́, àǹfààní wo ni ọmọ ìlú jẹ lórí ẹ̀? Ẹ wo ọmọkùnrin kan tán ní ó lè fi omi ẹja, ó lè fi faná wọnú ilé. Ẹ wo gbogbo irú làákàyè tí Ọlọ́run tó jogún fún ọmọkùnrin náà. Tó bá jẹ́ ní ìlú òyìnbó ni, á mọ bọ́n ṣe máa tètè ràgàgà bó. Irú training wo làwọn máa fún? Irú báwo ló ṣe lè wúlò ní àwùjọ tó tún máa wúlò fún ara ẹ̀? Láti ọjọ́ tí àwọn oníròyìn tán ti ń lọ sí ibi tí arákùnrin náà tó wà, ǹjẹ́ ẹ rí gbọ́ wípé a rí èèyàn kankan tó gbé ìgbésẹ̀ dìde? Kódà gan nǹkan tí individual or group, nǹkan tí wọ́n lè ṣe ni. Gbogbo nǹkan kọ́ ni a lè dá ìjọba. Ibo ni ọpọlọ wa wà? Gbogbo èyí tó bá lè ríbi sá kúrò, ìgbà tó jẹ́ wípé tó bá ní ọpọlọ yẹn, wọn ò ní jẹ́ kó dàgbàsókè nílẹ̀ ibi tán ti bí ẹ. Ó di dandan kó o wá ìdí kan tàbí ìdí kejì láti sá kúrò nínú ìlú yìí. Àìmọye ẹni tó ní ọpọlọ tó jẹ́ pé ó jẹrà mọ́ nínú ni. Ibo la dé? Ibo la wà? Ibo là ń lọ? Ta la ṣẹ̀? Ta ló ṣẹ̀ wá? Ìgbà wo la fẹ́ kúrò nínú ìgbèkùn? Èèyàn kankan ò ṣe wá o, bí ò ń ṣe ìjọba ló ń ṣe aráàlú, táráàlú náà dẹ̀ ń ṣe ìjọba. Torí pé kí ni? Tó bá jẹ́ lótìítọ́ àti òdodo ni, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ènìyàn mọ́. A dúró lórí gẹ́gẹ́ bá ṣe wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn ìyá wa la pè é, ó máa da, ó máa da. Nígbà tí bàbá búbù wà ńbẹ̀, wọ́n ní ìgbà good luck kán ló dáa jù ìgbà ẹ̀ lọ. Ìgbà tí bàbá búbù tún débẹ̀, wọ́n nígbà bàbá búbù gan, wọ́n lára tún rọ àwọn èèyàn ju ìgbà bàbá Bọ́lá Ahmed Tinubu. Tó bá tún bàbá Bọ́lá Ahmed Tinubu bá tún wà, tó bá tún kúrò ńbẹ̀, ṣé báyìí máa bá lọ leléyìí? Question mark. Ìgbòho Òòṣà ó baba Dámì, àwọn náà gbìyànjú, wọ́n dẹ̀ ṣì ń gbìyànjú lọ. But àwa tá a kù ńkọ́? A dẹ̀ mọ àwọn tó yìn wá lórí ìgbìyànjú yẹn náà. Àwa tá a kù ńkọ́? Kí ni ìgbìyànjú wa? Alọ́pọlọ, alọ́gbọ́n, anílàákàyè, àwọn ẹni yìí náà fẹ́ jẹ́ ká bọ́. Tí èmi ní tèmi ni, mí ni, òun ni ti Áfríkà. Òyìnbó máa plan báwo ni generation tó ń bọ̀, báwo náà máa ṣe wá gbé ìgbésí ayé ìrọ̀rùn. Báwo ló ṣe lè wà nínú ilé kán máa ka owó? Báwo ni ilé ayé ṣe lè tún rọ̀yàn lọ́rùn ju èyí tá a wà yìí lọ?
báwo náà ṣe fẹ́ sọ ilé ayé di paradise tí àwa tá àti ẹ̀ lè dá ṣe bèbí débi wípé a fẹ́ ṣe ìtayín lásán China ló ti ń ṣe wá fún wa. Àwọn Áfíríkà ń ronú báwo ni ọmọ àwọn, ìyàwó àwọn, ẹ̀gbọ́n, fámílì, ẹbí àwọn ṣe máa jàjàbọ́, báwo ló ṣe máa dolóríire, báwo làwọn ṣe fẹ́ lọ nílé lókè òkun, báwo làwọn ṣe fẹ́ ra gbogbo àdúgbò wọn, tí òyìnbó dẹ̀ ń wò wípé báwo ni a ṣe fẹ́ bọ́, báwo làwọn ṣe fẹ́ bọ́ nínú hílà yìí táwọn fẹ́ tẹ̀síwájú torí ìran tó ń bọ̀. Àwọn ìjọba Nàìjíríà wọ́n ń tẹ̀síwájú torí fámílì wọn, torí ọ̀rẹ́, torí ẹbí. Òyìnbó ń tẹ̀síwájú torí ìran tó ń bọ̀ tí ò tíì dé, tí ò tiẹ̀ fámílì mọ́. Ṣé rí wípé kí Ọlọ́run kó yọ wá nínú oko ẹrú tí a wà yìí. Ó dẹ̀ kù sọ́wọ́ èmi àti rẹ. Wọ́n ní tó bá dójú kinní kan fùrọ̀ wàhálà. Mo mọ̀ pé tó bá dé ojú ẹ̀, nǹkan tá à ń sọ yìí náà wọn ò ní sọ fún èèyàn kan wípé padà sí oko ilé bàbá ẹ̀. Ìyẹn lára àwọn tó wà nílẹ̀ Yorùbá. Àyàfi tí wọ́n bá gbọ́ lẹ́nu wa lótìítọ́ àtòdodo wípé a ní ìyà ń jẹ wá sẹ̀, ẹ fún wa ní ẹ̀tọ́ wa, àní ẹ pín wa, ẹ jẹ́ kó oníkálukú kó lọ nílò ẹ̀. Ṣé èèyàn 1000 kan ṣó lè dá ṣe? Bọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a rí wípé ara ṣì rọ àwọn ènìyàn. Epo ò tíì di 1000, kò dẹ̀ tíì di 2000. Ìgbà tó di 700, oníkálukú pariwo náà ni, oníkálukú dẹ̀ rọra ń wo tiẹ̀, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ètò ti ṣe fún wa ní dáadáa, kò ní bàjẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, mo ní pápápá la máa mú wá ńsìnyí, tí ò ní gbà wá lákòókò, so that tí ó máa lè wúlò láti bá wa share sára ilé, sára oko, sórí àwọn group tí ẹ bá tó wà náà. Ẹ bá wa fi like sílẹ̀, ẹ bá wa fi comment sílẹ̀. Orúkọ tèmi ò tíì yípadà, Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́yọ. Mo kí yín lórí YouTube, mo kí yín lórí Facebook. Tó bá jẹ́ pé àkọ́kọ́ tí ẹ máa darapọ̀ mọ́ wa lórí Facebook náà ni, ẹ follow wa, so that anytime tó bá ṣe program, ẹ lè máa rí notification. Àlàáfíà ni fún ọmọ Ọlọ́run. Ojú òní ti wá, ọ̀rọ̀ wa dayọ̀. Yorùbá Nation no going back. Ẹ ṣé gan ni. Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bíi ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension, Surulere, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.